agbenga oluwa egbe okwewa oba lati nje jehova jesu christi mai kende mimo eyeto esile ojo oni afuguforuko mo oluwa agba yen wa nitori gbogbo okan ti won gbo ni ti won se ami oro jade wakati loruko jesu agbara ti o fi lu ojo ola re orun ri nda efo loruko jesu gbogbo iwo ti a ti wo ojo ola re pare ni oruko jesu oluwa gbe ojo ola re dide loruko jesu nitori ojo ola re ko ba le da jesu se wa saye gbogbo eyin omo olorun ti e gbo mi jake jado agbaye ni oruko jesu oya orun ko tu ojo ola re se agbara ti o fi lu ojo ola iwo to n gbo ni loruko jesu orun gbe wo e loruko jesu gbogbo enikeni ti o ni ojo ola tó wá ń dààmú ọjọ́ ọ̀la rẹ olùwàgbàgbàra lọ́wọ́ ẹ̀ lórúkọ jésù ọlọ́run tó mọ ọ̀la gbogbo ẹ̀ dáàláàyè lórúkọ jésù kó tún ọjọ́ ọ̀la rẹ ṣe ọjọ́ ọ̀la rẹ máa lóyún ọjọ́ ọ̀la rẹ máa láyọ̀ ọjọ́ jésù wọ inú sákẹ́ù ní ìgbàlá wọlé ọjọ́ tí ìyọ̀ wọ́n ní odò máa ó bẹ̀rẹ̀ sí ní dùn nítorí ọjọ́ ọ̀la rẹ ni jésù ṣe wá sí ayé láti òní lọ óyá ilẹ̀ ọjọ́ ọ̀la rẹ kó mọ́ bá ọ̀tá ó sì bẹ̀rẹ̀ sí ní dùn fún ọ kó rí ọjọ́ ọ̀la rẹ lù ọjọ́ ọ̀la rẹ kó dùnkù láyé bẹ́ẹ̀ ló máa rí ó ti ṣẹlẹ̀ jésù kristi olúwa wa àmì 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 ní orúkọ jésù àrùbá ní ọwọ́ ọlọ́run fún gbogbo ọkọ̀ ara ẹ̀tún gbọ́ wa. Oore ọ̀fẹ́ ńlá ló jẹ́ ẹ̀. Wípé a tún rí ọjọ́ òní fún ọba tó mọ ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ fi ọwọ́ yẹ pé lè mú ọjọ́ ọ̀la. Ìdí ẹ̀ rèé tí ọ̀pọ̀lọpọ̀ ìtúhùn tí wọ́n ń gbẹ nítorí pé wọn ò máa gbára tó wà nínú ọjọ́ ọ̀la ṣùgbọ́n àṣẹ jáde lẹ́ẹ̀kan sí agbára tó fi máa lo ọjọ́ ọ̀la rẹ agbára tó máa mú kí ọjọ́ ọ̀la rẹ ó dùn bí oyin agbára ẹ kó ṣàwárí rẹ lónìí arákùnrin àti arábìnrin gbogbo ọkọ̀ tó ń gbọ́ jákèjádò àgbáyé orúkọ tèmi ni prophet ẹni lọ lọ ìmọ̀lẹ̀ jésù aríyíkáyé wà ìránṣẹ́ lọ tó wà ní ẹgbẹ́ mi ẹ bá ń dá ọgbẹ́ fún wa lóra wọlé. Láti CCC ààrẹ ṣàṣà bẹ́ẹ̀ ọba débẹ̀ àwọn abẹ ní Ogun state tí ọba dé ọba náà local government orí òkè ọba gbára àwọn ń bẹ̀ ṣùgbọ́n tá a parí káàkiri níbo la ti lọ́ọ̀dọ̀ ọjọ́ ọ̀la wa ọjọ́ ọ̀la pèsè méje o fún gbogbo ọkọ̀ tó ń gbọ́ mi ọ̀pọ̀ torí ọjọ́ ọ̀la kó bá bèrè kó lè bá rírí wọ́n ti fún orílẹ̀-èdè nàìjíríà rẹ̀ wọ́n ti lọ sí ọ̀pọ̀ orílẹ̀-èdè ṣùgbọ́n wọ́n gbàgbé pé ọlọ́run ọ̀rọ̀ tó sọ pé bẹ́ẹ̀ ọ bá ṣẹ̀ sí mi wọ́n ò fọyín káàkiri gbogbo àgbáyé wọ́n ní ṣùgbọ́n tẹ́ ẹ bá yí padà tẹ́ ẹ wá èmi tí mo ní ọjọ́ ọ̀la ó ní máa tún kó yíjọ ìyẹn ní ọ̀rọ̀ yẹn ṣe jáde nínú ìwé òwe ìwé òwe orí ìkíní orí ìkíní láti ẹsẹ̀ ogún olè mẹ́ta kí ló bí ìwé òwe sọ wípé ẹ yí padà ní ìgbà wí mi èmi yóò dá ẹ̀mí mi padà sí inú yín ṣùgbọ́n ó ṣe ní láàánú lónìí gbogbo ọmọ ọlọ́run tó fẹ́ dé ọjọ́ ọ̀la àwọn ọ̀dà wọ́n ni ó máa nílò àti yí padà. Dábì ó nílò àti yí padà arákùnrin àti arábìnrin tó o bá fẹ́ dé ọjọ́ ọ̀la rẹ ó dùn lórílẹ̀-èdè tó o wáyé kò sí ní tọ́sí àwọn ẹ̀mí òkun òun ọjọ́ nílò ọlọ́run o nílò jésù nínú ayé rẹ ìwé sakaraya sọ pé ó rí ìkẹsàn án ẹsẹ̀ kejìlá wípé ẹ padà ẹ
yà padà. Turn back. Sí ibi agbára yìí. To your stronghold. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí. But a lot of people too. Wọ́n ò sí níbi agbára mọ́. Are not in where they are powerful. Wọ́n ti sọ agbára nù. They have lost their power. Ọ̀pọ̀ ti gbàgbé agbára. Most of them they have lost their power. Yẹ́sù wípé. Jesus Christ. Gbogbo agbára ni ayé àti ní ọ̀nà. All powers on high. Ni a ti fi fún mi. That has been given to me. Ó wá pé àwọn ènìyàn. He is calling upon people. Tí wọ́n mọ ìrọ̀jọ́ ọ̀la. Doesn't know the value of money. Wọ́n sáré kiri. They are running after something. Wọ́n rọjọ́ ọ̀la lò. They don't have much. Ó wá dé padà. Said they should turn back. Sí ibi agbára yìí. Go back to your strong. Ẹyin tó ń ṣìlè jì. You that have hope. We beg Jesus le gba ọ̀la. Jesus Christ can save you. Jesus le gba ọ̀la. And Jesus Christ can help you. Ní orílẹ̀-èdè tó wà. Anywhere you are. Jesus wà bẹ̀. Jesus Christ. Lórílẹ̀-èdè Áfíríkà. In Africa. Jesus òkúpa yẹ. Jesus Christ. Lórílẹ̀-èdè Europe. In Europe. Jesus òkúpa yẹ. Jesus Christ. Bọ́lá dé lọ́dọ̀. Even in London. Jesus òkúpa yẹ. He is also there. Gbọ́ọ̀gbọ́ àgbáyé. All over the world. Ni Jesus ní agbára. Jesus. Wọ́n pè ọ́. He is calling you. Bẹ́ẹ̀ padà. Come back. Sí ibi agbára yìí. Your struggle. Gbogbo gbogbo gbẹ́jọ́ ọjọ́ ọ̀la rẹ̀ ó lò. Do that you want your. Tó fẹ́ kí ọjọ́ ọ̀la rẹ̀ ó lò. That you want your. Bọ́ọ̀ bá kọ̀kọ́ padà. You must first come. Ṣé ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀. Your creator. Ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀. Your creator. Ìlú Òyìnbó gbọ́dọ̀ dá o. It is not abroad that. Ìjọba gbọ́dọ̀ dá o. No the government. Kì í ṣe bàbá rẹ̀ ló dá o. Your father. Kì í ṣe ìyá rẹ̀ ló dá o. Mother. Ẹni tó dá o. The creator. Ẹlẹ́dàá rẹ̀. The creator. Tó mọ iye ru orí rẹ̀. That knows the numbers of the people. Tó mọ iye ru pẹ̀lú. Ẹni tó dá o rẹ̀ o. That is your creator. Gbogbo mọ́tò tó yìnbó ṣe. Even all the cars produced by the. Ni wọ́n ṣe extra part. That they have extra part. Wọ́n ṣe extra part yẹn. They are extra part. Ṣùgbọ́n mọ́ làbí dáàbì. Brethren. Extra part ti tẹ̀ wọ́n. Where is your own extra part? Mọ́ làbí dáàbì. Mothers and fathers. Ọwọ́ ìjọba extra part yẹn wà. Who wants your extra part? Ẹ jẹ́ àwọn ní extra part àwọn ènìyàn. Let us look the extra part. Nínú ìwé Mark orí kẹwàá. Book of Mark chapter 10. A sọ nípa àwọn ṣẹ́kùnrin kan. We talk about a certain man. A pè ní Bartimaeus Afọ́jú. His name is Bartimaeus. Ojú òsì náà. My man just he lost his sight. Ó ti dàgbé. He now became a beggar. Wọ́n àjẹ́ orí rán. He could not even see. Olóore orí. No nobody to help. Orí olóore. Doesn't see his eye. Bí olóore ṣe wà nínú òyìnbó. Just like you are there. Orí olóore. You don't see your. Iṣẹ́ tí o lè ṣe Nàìjíríà. Things that you cannot do here in Nigeria. Máa bẹ̀rù ọ̀la ẹ̀ṣẹ̀ lóyún. That's what you do over there. Iṣẹ́ tí o lè ṣe ní Nàìjíríà. Things that you cannot do in Nàìjíríà. Ó bẹ̀rù orí sí nílùú òyìnbó. Those are the ones you do over there. Nítorí pé o pàgbé ẹlẹ́ta rẹ̀. Because you forget your creator. Nítorí pé kò sí olúfọ́. Because you lost your sight. Láti rí ẹlẹ́ta rẹ̀. You see your creator. Òun ló ṣe sọ wípé. That's why he said. Ẹ wá èmi Olúwa. Seek me God. Ẹ ó sì yè. And you will see. Kì í ṣe yíyè nìkan. Not only so. Ó ṣe lè rí fún wa. He gave us a gift. Wọ́n ní mo fẹ́ àwọn tó fẹ́. And he said he knows that. Ìwé òwe orí ìkẹjọ. In the book of Proverbs chapter 3. Bàbá mi sọ wípé. My father said to me. Àwọn tó fẹ́ mi o. That those that seek me. Ó ní mo fẹ́ wọn. And he loves them. Ọlá àti ọ̀rọ̀. Said what. Ó ní ọwọ́ mi ló wà. He owns everything. Ọrọ̀ dáradára. Draw a breath in good. Màmá ìró ìbò dẹ́wà kì í ṣe tó láti dọ̀lọ́rọ̀ ni. That you are abroad you are right now is it not because you want to make. Màmá ìró ìbò dẹ́wà kì í ṣe tó láti dọ̀lọ́rọ̀ ni. You are abroad to make. Ẹni tó lọ sí ipò láti dùjọ́ láti ṣèjọba. To attain high post in government. Ó bẹ̀ dọ̀lọ́rọ̀. He wants to be wealthy. Ẹni tó bá lè ṣe rẹ̀. He wants that has company. Ó bẹ̀ dọ̀lọ́rọ̀. He wants to become wealthy. Ẹni tó bẹ̀ ṣe kalẹ̀. He wants that has. Ó bẹ̀ dọ̀lọ́rọ̀. He wants to become. Bàbá mi wá sọ pé. Father said. Mo fẹ́ àwọn tó fẹ́ mi. I love those who love me. Wọ́n àpò màá fẹ́ràn òwe wọn o. I love them. Ẹ gbọ́dọ̀ ìwé ni wọ́n sọ. Hear what the Bible says. Mark 11 verse 46. They came to Jericho. And Jesus was leaving. Oh my God. With disciples. Ẹ gbọ́dọ̀ tó sọ. And the last crowd. Wọ́n ní wọ́n wá sí ìlú Jericho. Alákùnrin kàwé. A blind beggar. Afọ́jú kan sì wà ń bẹ̀. Name Bartimaeus. Tá a gbọ́ orúkọ rẹ̀ ní Bartimaeus Afọ́jú. Son of Timaeus. Tó jẹ́ pé kò tiẹ̀ rí lórí. Was by the road. Kò rí bẹ́ẹ̀ ni ó ń bọ̀. When he heard that. Ó ti tó my brother. Tó ká lọ́dà àtàwọn ọdún àkókò. So that will not take much of our time. Kò rí bẹ́ẹ̀ ni ó ń bọ̀. Doesn't foresee. Mọ̀ ní orílẹ̀ èdè tẹ ẹ lọ. That country you have. Inú ilé mi tẹ ẹ tẹ́lí tẹ gbẹ. Because you are living in. Kí ni ọmọ tó wà ń bẹ̀. What do you know is. Àdúgbò tẹ ẹ wà. That environment. Agbára tó wọ́n kúpa yẹn. What power is occupying. Ọba àwọn bá wà sọ fún ọ pé. King of kings. Owó fún òun. Seek ye God. Kí ọjọ́ ọ̀tá lè balẹ̀. So that you. Owó ni wọ́n ṣe gba àkórí ọ̀rọ̀ yìí. That is why we. Àkórí ètí ṣe ọ̀rọ̀ yìí ni pé. Topic of our work. Agbára tó ní ọjọ́ ọ̀la. Power that holds tomorrow. Agbára tó ní ọjọ́ ọ̀la. Power that holds tomorrow. Agbára tó ní ọjọ́ ọ̀la. Power that holds tomorrow. Bẹ́ẹ̀ bọ̀ ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ nù. The voice of God ṣe. Gbogbo ìwọ tí ọjọ́ ọ̀la rẹ ti bàjẹ́. Your tomorrow has been destroyed. Gbogbo ìwọ tó ò lọ́jọ́ ọ̀la. You that don't even have tomorrow. Ìwọ tí wọ́n ti rí ọjọ́ ọ̀la rẹ. You that they have seen your tomorrow. Wọ́n bá ń bọ̀ kúchi ọ. They wage war against you. Ẹgbẹ́ ògùn ọlọ́run. Hear the word of God. Gbogbo ẹni kẹ́mi. Whosoever. Tó ń bọ̀ kúchi ọ. That is waging war. Torí ọjọ́ ọ̀la rẹ tó dà. Ìlú ọjọ́ ọ̀la rẹ ò ní lọ bá. Amen. Oh my God. Mo ní gbogbo ẹni kẹ́mi. Whosoever. Tó ti rí ọjọ́
When the white people produce a car, why share extra parts? There are extra parts for the car. That's where we are talking about the blind man. He had the footstep. The sound of the footstep. He has never had that sound. He had the sound of his feet. People, let me hear you. You don't share that. Exactly, is going on. Let me know. Jesus. The Nazarene of Nazareth. Walking back. Ah, only yeah. Oh, that's in it, Baru. Yes, cream. Baru, I don't know. You can shout wherever you are. Shout out to God. Bumble in the cool. All those dogs. Yeah, what about us? That the powerful people. Oh, what about us? What about us? What about the power in you? What about us? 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 Amen. Yes, we will. Amen. Oh, that's in it, Baru. Now scream. I don't know. Hear what he said. Yes, we will. Jesus Christ, have mercy on me. I want you to be honorable. What do you want me to do? What do you want me to do? Jesus asked him, what do you want me to do? He knows that it's tomorrow. That is the instrument of tomorrow. The blind man answered, I want to see again. I want to receive his help. So that my help. Mommy, show us all for you. Mother, are you not blind? Are you not blind? No, I want for you. You know you are not blind. Then why do you forsake your father? You are running about. No, I want for you. If you are not blind, why do you forsake God? For running about. Only for people of you need. Because you know you are. Because you cannot. That's why you run after. Men with that. Men has people. And they have end. But my God. Does he have people? Does he have end? He got pregnant by himself. He impregnated himself. And he got pregnant by himself. And he gave back to himself. And he named himself. Can't you see the king? Because you don't see. And even you can see. You know that. If you go to that place you are going to. That is not sure. There is no way. That what you do? Look at how many years. The plant. Don't shabby. He begs. Oh, shabby. He begs. There are some people in abroad. Oh, shabby. He begs. I will be at them. Their parents. Oh, they can't do that. They are supposed to be eating. I will be at them. They think they. Oh, they can't do that. That they should be enjoying. Oh, they can't do that. That they should be. Oh, they can't do that. That they should have. So bad, so bad, so bad. If you know what's going on, going through. Oh, you know that. It's in the hand of the enemy. Everybody. Oh, the voice of God. Everybody, whosoever is removing you. The person that owns the key to your future. The person that owns the power to your future. It's another person's hand. The hand Jacob used to receive. Where's the hand of God? What is your side? Mommy, if you want to get what
what you are looking for. Oh, no, man, no, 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 no. What you are seeking for, you ask for what you are seeking. You seek Jesus. No, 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 church. I'm not saying you are not going to church. No, no, no. I'm not saying you are not praying. Oh, no, no, no. You are not rich. I won't go, but no, there are some things you have to do. No, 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 no. You can reach Christ. No, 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 no. Maybe if God allows you, we may measure. So what I'm saying, therefore, I will say to you, what you are. To be. If you are not a boy, no arrow or no far. Even if arrow is bold, to so hear what is said in the book of Jeremiah. That if you can come back to me, I will restore my life. So that it is that spirit that is that spirit of God. The word of God. That spirit of God should come back to you. If that spirit of God comes, there is nothing a person can lay. So many people are looking for ways and they run their task. They have been duped in self. They have duped you, Father, and you are tired. I tell all the men of God. It's the third time you come to what is really running. I mean, you want to see that right hand nail. And if you don't enter the kingdom, this heart is not our own. That you don't enter the kingdom, the word is not a person. You will receive the word, the kingdom of God. It is you that you seek the kingdom. If you give your life to God, I don't fear him. He will not restore his spirit. There is no arrow that can come out more that will harm you. But today, the children of God shall that they eat in their house. Listen to me. I has dreamt again. That food that we eat and become fat. Psalm 127. Verse 2. He gave goodness to you in the dream. Max is sincere. If you take any dead, God said it will not happen. God is spirit living. He said he has given us power. On the power of the Spirit. You said from all children of God. Future. He has power over your future. Because of that, children of God. Emma, I'm to. Ibi tati Emma bere lati bi. Lati bi tati. What I'm saying concerning your future, brethren, the reason why you have problem with your future, my people appointed king. It is not by appointed a leader. If that's a job, that step you took. You seek God's consent. A lot of people are passing through tribulations over there. Did you tell the King of Kings before you obtain the victory? You need to go back to God. That is your struggle. Said they appointed him. Not by his approval. Whosoever takes any step. Without putting God first, there is nothing you can do. Before you take any step, before you eat, just ask God. Before you sit, ask God. Before you start, you must ask God.
even before you say, oh, yeah, oh, baby, you must ask Baba you God, that if you may say, Baba, you Baba, think Baba, we can do oh, it? Baba, oh, Baba, if not, God, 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 like God, his power, because of this prayer, I don't want to take money. I want to pray for you. I want to tell you, I will call the souls of everybody worldwide to our harvest, any harvest, harvest of harvest of supplicity. And I call you to have a joyous rejoicing. On the 9th of September 2018. Our prophet is calling unto you all. On the 9th with us. On the 9th of September 2019. Some people will receive the work of the prophet. They will receive the work of the prophet. That makes you to forget about the in the name of Jesus. In heaven will be. So it is tomorrow. Okay. And you can call our and even if you want our father to pray for you, that you want him to lead you. Because where there is no problem, that's where our people pray. Number me here. 080 330 59 63 42 anywhere you have, you can lay your hand on someone, and the heaven will look down. In the book of Daniel, I see a sign. The hand came out. Anyone that wants your future, that is what you locate. That problem that inside you, that problem should leave you. Amen. Hallelujah.